wọlé ọlá àwa yóò bá Muhammad wọlé ọlá. ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá. àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o. ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra. kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó wọlé ọlá dálé lórí. wọlé ọlá ẹ pàdé Imam Komorudeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbàlálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television. wọlé ọlá 10 to 10:30 a.m. every Sunday. wọlé ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára ànábì ló wà. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ya ayyuhalladhina amanu taqullaha haqqa tuqatihi wa la tamutunna illa wa antum muslimun. Ya ayyuhan nas taqu rabbakum alladhi khalaqakum min nafsin wahida wa khalaqa minha zawjaha wa batha minhuma rijalan kathiran wa nisaa. واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. adúpẹ́ fún sáàtì ramani. ó ní ká wáyé taráyé wá. tàbá wáyé tá ò wúlò. ta ni ó kó Olúwa lẹ́jọ́. tàbá wáyé tá ń mutí. ta ni ó kó Olúwa lẹ́jọ́. tàbá wáyé tá ń mugbó. ta ni ó kó Olúwa lẹ́jọ́. tàbá wáyé tá ń ṣẹbọ. ta ni ó kó Olúwa lẹ́jọ́. a dúpẹ́ fún sáàtì ramani. ó ní ká wáyé taráyé wá. tàbá wáyé tá ò lẹ́sìn. ta ni ó kó Olúwa lẹ́jọ́. ọlọ́run káwọn àáfàá wa o. àwọn tó kọ́ wa ní mímọ̀ tó kún kẹ́kẹ́. ọlọ́run káwọn àáfàá wa. àwọn tó kọ́ wa ní sùnà tó yéyéké. gbogbo sọ̀hábà ànábì làáfàá wa. ọlọ́run káwọn àáfàá wa. gbogbo àwọn ìmáàmù àáfàá wa. ọlọ́run káwọn àáfàá wa. gbogbo àfáàlù súnà làáfàá wa. ọlọ́run káwọn àáfàá wa. àfáà oníbídíà kì í ṣàfáà wa. ọlọ́run káwọn àáfàá wa. ọlọ́run káwọn àáfàá wa o. àwọn tó kọ́ wa ní mímọ̀ tó kún kẹ́kẹ́. ọlọ́run káwọn àáfàá wa. àwọn tó kọ́ wa ní sùnà tó yéyéké. Allahu gayatuna wa rasulu sayyiduna wa qudwatuna wal qur'ani dusturuna wal jihadu sabiluna wal mautu fi sabilillahi asma amanina walitakun minkum ummatun yad'una ila al-khayr wa ya'muruna bil ma'rufi wa yanhauna 'anil munkar wa ulaika humul muflihun. tó ẹ ti mọ̀ pé lórí ètò yìí ọlọ́run là máa kọ́ ń dá ọpẹ́ fún, a sì máa ń tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú wa ànábì wa Muhammad, torí pé òun ló jẹ́ ká mọ̀ pé báyìí là ṣe ṣe tá a fi ń jèrè láyé àti lọ́run. òun ló jẹ́ ká mọ̀ pé mọ́ lámì ọ̀ṣùkùrù náà sá lámì ọ̀ṣùkùrù là ẹni tí ò bá lè dúpẹ́ fẹ́yàn dúpẹ́ fọlọ́. a dẹ̀ mọ̀ pé ètò yìí alórí nǹkan mẹ́ta ló dúró sí: kí lọ́lọ́run sọ, kí lànábì sọ, àwọn sàábì ànábì wa Muhammad ojú wo náà fi wo ọ̀rọ̀ ọlọ́run àti ọ̀rọ̀ ànábì. We welcome you once again to this educative and your favorite program, Wole Ola. Then, we base this program on three things, three sources: Allah's statement, prophetic statement, and the view of the highly past predecessor. Those who are the living witness to the revelation of the Quran, and they witness a lot of action and the utterances of Holy Prophet Mustafa Muhammad. So, kókọjá mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ànábì, ọ̀tọ̀rọ̀ sàhábà. So, ìlànà pé àwòkọ́ṣe tó dáa jùlọ lára ànábì ló wà. Suratul Ahzab ní àyàwó Quran 33 verse 21. Mo fẹ́ rọgbọ ẹ tẹ wà ní mo bẹ̀yìn ni ẹ wá báírò àti pépà tí kò tá fẹ́ sọ yìí. Mo fẹ́ kẹ́yìn náà padà máa fi sọ̀rọ̀ níbòmíì. I'm appealing to those of you who are watching me right now. Please get a biro and paper, because what we are going to discuss today, I want you to disseminate it, because we are going to come across or hear about it in some places. Mo ta fẹ́ sọ yìí ẹ ti gbọ́ akẹ́tù padà gbọ́ ń bò mí. So iná àwọn ẹ̀sọ́ pé mo tán ní Kùránì sọ rèé ó ṣe wá kíta kó tí
ẹ̀yin ń sọ. A dúpẹ́ fún alájà wa Rukayat Àgbékẹ́ Kàsálí ọ̀sẹ̀ tó ń bọ̀ màmá ló máa kọ́ gbé ọ̀sẹ̀ àkọ́kọ́ bá a ṣe máa jọ̀dọ̀ pé orí òní tayọ ọ̀rọ̀ níwọ̀nyí ẹ̀ ń jèrè láyé ẹ̀ ní pòfò lọ́rùn. Aláàjì wa bàbá mi Abdulyakin Ọlárúbákàrè bàbá àdínú gbogbo etí ọ̀sà láti 2008 bí màmá náà ṣe wà náà wà pẹ̀lú wa tó fìgbà kan má sí pẹ̀lú wa bàbá tó wọn ní bọ́mọdé bá wá wí Alábdulyakin ni bàlàgbà bá máa wí Alábdulyakin ni ẹ̀yà kọ́bọ̀ lọ́wọ́ ẹnìkan ká sọ pé ẹ ò máa san ẹ̀yin ajẹniyàn ìmáàní ni ó ní wàhálà ìwà yín ni ó di yín láyé tí yóò dára. Abdulaziz Adigun Sharafa Salman alájọ Tawakkaltu Àjọkẹ́ Àníbàbà tó fi wá lórí Malu Petroleum Alhaji Ibrahim Ọlásùnkànmí Kásùmù Sọ́ọ̀lì Àtúntèmítọ́pẹ́ Kásùmù ọmọ ọ̀sẹ̀ mẹ́rin wọ́n ṣe máa gbé ní ẹ̀ ọ̀sẹ̀ karùn-ún láwa yìí ẹ̀rọ ti gbé síbẹ̀ ẹ̀tìráka nọ́mbà ẹ̀ ń bẹ̀ kò sí sponsors so láti èní a máa call for donation torí pé Muharram la máa ń sanwó gbogbo wa sì máa end ní July so June and July la ní lórí ètò yìí so we want you to donate generously to this program. Inshallah our payment is going to stop. It's going to end by end of July. So we are calling for your beautiful and generous donation. No amount is too small or too big. The account is there for you. Merkaz Ventures, Keystone Bank. You are going to see it there. So and also First Bank 307-5764-178. So the Keystone is 10 in 4 places 19658. Kí la fẹ́ sọ lẹ́nìí? What are we going to discuss today? Òun náà ni àwọn ìjọ tó sọnù, the astray path, those who have went out of Islam. They may know, they may be unknown. So àkọ́kọ́ tẹ́ bàbá mi kọ́kọ́ kọ́lẹ̀ Quran 5 verse 3. Quran 5 verse 3. That's the first quotation for today. And that is the basic of our discussion always. Kí ló wà ní Quran 5 verse 3? Ọlọ́ba ní Bismillahir Rahmanir Rahim. Al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum Islam dinan. Allah said Quran 5 verse 3. Today I've perfected my favor upon you and I've chosen Islam for you as a religion. That I was revealed on Mount Arafah, meant on Zulhijjah. That's the only Hajj was performed by Holy Prophet Muhammad. Ọlọ́run sọ ayà ẹ̀ kalẹ̀ níjọ́ àràfà pé èní yìí o mo ti parí ìdẹ̀ra mi lé lórí ẹni máa wo onílé o mo dẹ̀ ti mú Islam fún yín gẹ́gẹ́ bí ẹ̀sìn. There's no addition or subtraction in Islam. Islam has been completed when Prophet was alive. So nobody has the audacity, the power to introduce anything that's not practiced by the Prophet. We don't pay the alibidia. So ó yàtọ̀ sí invention tó gbé bá máa ń dá máa wọn tí òkè ń lójú pé ṣe bó tẹlifíṣàn làwọn náà wà yẹn tẹlifíṣàn kì í ṣe bídíà ni ṣe bá ń lo fóònù ṣe bá ń lo mọ́tò ẹ̀sìn òye nìyẹn. You can never compare innovation with invention. Using television, using phone, be on social media, using camera, using motor, using aeroplane is not part of religion. Kò ṣe ara ẹ̀sìn rárá. Káyọ̀ tó bá wọ plane kò ní gbalada ṣé ìyẹn náà bá làákà yìí mu ẹ tó bá ń lo Blackberry àbẹ tó bá ń lo iPhone wọn ní lára jùlọ no ẹ tó bá ń lo Ford àti ẹ tó bá ń lo Fencer no, you are talking about worldly things. It has nothing to do with religion, but anything that want to call a religion must have 3 sources: Quran, Hadith, and the view of past predecessors. So tá a gbé tó wá kalẹ̀ lé lórí nìyẹn a lè quote ẹni àfa àmọ́ àfa yẹn náà máa quote mẹ́tẹ̀ẹ̀ta yẹn. You can quote any scholars, but that scholars must quote Quran, Hadith, or the view of past predecessors. So Quran 5 verse 3 ẹ̀kọ́ lẹ̀ ọlọ́ba ti parí ẹ̀sìn ẹ̀rì kò lè mú tuntun wá. That is it. Anybody either living or dead, you can't, you don't have that power or the audacity to legislate in Islam. Wọ́n kàn fẹ́ ní mufti wọ́n fẹ́ ní ujẹ́ to Islam wọ́n tó bá kàn fún ẹ o lè legislate o lè pàṣẹ o lè introduce. So kápò lórí àyà yẹn ẹ ká lọ sí Quran 6 verse 162. Quran 6 verse 162. Anábì ń bọ̀rọ̀ yẹn bọ̀ láti bìkan nínú wà ní Bismillahir Rahmanir Rahim ó ní wa ana haza sirati mustaqim fattabi'un wa la tattabi'u subula fatafarraqa bikum an sabili zalika wasaqu la'allakum tattaqun.
Quran 6:162 ọlọ́ba ní ànábì sọ fún wọn ojú ọ̀nà èmi ọlọ́ba tó tọ́ lélẹ́yìí ẹ tẹ̀lé ẹ má tẹ̀lé àwọn ọ̀nà míì ọlọ́ba tó kọ́ máa dáná mí lẹ́nà kí wọ́n bá padà sọnù kó lójú ọ̀nà tèmi ọlọ́ba eléyìí o ìkìlọ̀ ní o fẹ́ tó bá páyọ̀ ọlọ́run. And I said, this is my straight path. This is my straight path. Follow it. Do not follow other ways, so that you may be out of Islam. You may went astray. This is admonition for those who fear Allah, for those who have self-restraint. Quran 6:162. Ìjọ tó lọ bá sọ ayẹ kalẹ̀, Ànábì fa ìlà tẹ́rẹ́ síwájú, méjì sẹ́gbẹ́ ọ̀tún, méjì sẹ́gbẹ́ òsì. The day this ayah was revealed, Sallam make a straight line. Another 2 lines on the right, 2 lines on the left side. Follow the middle line. Do not follow the right, nor the left. Ànábì kìlọ̀ fún wa náà. Torí pé nǹkan bí mẹ́wàá ni mo kọ kalẹ̀, àdìpàdé ìdẹ́ni láti tó sọ nìyẹn. Lẹ́yìn Quran 5:3, Quran 6:162 la mú wá pé ọ̀nà tó tọ́ Ànábì ti kọ́ wa ẹnìkan ò lè gbé ọ̀nà míì wá mọ́ kò sí tòrókù kankan mọ́ lẹ́yìn tọ́ríkì oníṣẹ́lá Muhammad. Ayé ẹlẹ́ẹ̀kẹta Quran 3:103 Quran 3:103 ọlọ́ba ní bismillahir rahmanir rahim wa atasimu bi hablillahi jami'an wa la tafarraqu waskuru ni'matallahi alaykum iz kuntum a'daa fakhalafa bayna qulubikum Allahu akbar kabira. Quran 3:103 ìwọ́n náà máa gbọ́ tọ́lọ̀ bá sọ mẹ́ ọlọ́ba ní ẹ di okùn èmi ọlọ́ọ̀ba mú ẹ má pín yẹlẹyẹlẹ àwọn tó ń bá wíńdò náà lọ́wọ́ tó padà bọ́ sórí àwọn house àti hasraj tó ń pera wọn ní orúkọ tó ń bára wọn jà kánábi tó dé Mẹ́dínà. Allah said, hold on to my rope and do not be divided or do not be disunited. Kí ni hablu bẹ̀ Al-Quran ni the rope Allah was referring to in that ayah according to all the translators of the Quran is Al-Quran al-Karim that can never be contaminated. You cannot add to Quran. You cannot remove anything from the Quran. It's free from any contaminated error. Quran ló bá rí fáàsì ọ̀kan ní Islam, Islam náà ní Quran, Quran náà ní Islam. So tá a bá ti rí ní Quran, tá a sábẹ́ òtún ẹ̀ lè fọ́pọ́ orí tu. So these are the basic of religion. Ìpìlẹ̀ ẹ̀sìn nìyẹn. Àgbàdo orí karùn-ún ẹsẹ̀ kẹta, àgbàdo orí kẹfà ẹsẹ̀ 163, 162, àgbàdo orí kẹta ẹsẹ̀ 103. Káwá fi àdìsá ní bọ̀mú sàṣàlá káwá fi lè. Gbogbo ilé kéw nílẹ̀ Yorùbá ní ìdílé Haúsárì tẹ́ bá ti kárí Quran ẹ máa introduce tó ń pè ní Arba'in hadith or hadith Nawawi. Ẹ bá gbé Quran yẹn kó mbẹ all Arabic school both the local or international in Yoruba land because I never visited the other part of Nigeria to learn. After complete reading of the Quran, not me, reading of Quran, they introduce to you a book called Arba'in al-Hadith, the 40 hadith of Imam Nawawi. You know hadith here, in that book, wọ́n ní Ànábì ṣe wáàsí fún àwọn ọjọ́ kan omi ń dà lójú àwọn tó ń gbé ọ̀rọ̀ yẹn lágbára gan. Àwọn ni wọ́n ń ṣe Ọlọ́run fún wa ní ìkìlọ̀ wọ́n dàbí wàásù ẹ̀ṣẹ̀ fẹ́ dágbére fún Ànábì ní ọ̀dà bẹ́ẹ̀. Àwọn sí níbi tákù wà láì ó dọ̀ yín pẹ̀lú bẹ̀rù Ọlọ́run ẹ máa gbọ́ wáàsí ẹ máa tẹ̀lé wáàsí tá bá yan olórí láàrin yín tó bá jẹ́ ẹrú ni ẹ tẹ̀lé ẹ tó bá wá pẹ́ láyé nínú yín á rí ọ̀pọ̀lọpọ̀ ìyapa ẹnu àmọ́ o tẹ bá fẹ́ là ẹ tẹ̀lé ọ̀nà èmi Muhammad àtọ̀nà àwọn sàábẹ̀ èmi tí wọ́n mọ̀nà wọn tó bá sọ fún yẹn fi eyín kọ̀rọ̀ kẹ́fì dìímú sallallahu ta'ala alayhi wa sallam. What else do you want? What explanation do you need that you are so gullible? You are following some scholars dogmatically that they don't have any reference or sources. They say they were listening to the prophet's admonition one day and they were crying. And they asked the prophet, this lecture seems to be a farewell message. Give us an admonition. He said, listen to lecture and practice what you have heard from the lecturer. If a slave is appointed as a leader over you, follow his instruction. Whosoever that lives long among you, you are going to witness a lot of controversy, disunity among my ummah. But for you to be saved, follow my practice
and the practice of my companion, that you are rightly guided. Whatever they give unto you, hold it with your molar teeth. Sallallahu ta'ala alayhi wa sallam. Bó ṣe dákọ̀ ló dákọ̀ sàhábà. Ló dákọ̀ wá sọ pé sàhábà kankan máa tẹ̀lé àdébò sọ tó fi kú. Ó gbọ́ wọn sàhábà mi ìmọ̀lẹ̀ ni wọ́n, ìràwọ̀ àfimọ̀nà ni wọ́n. He said, all my companions are stars that will guide you to anywhere, both in the day and the night. Sallallahu ta'ala alayhi wa sallam. So ká tó má dì sí mi ká tó wá sọ ọkọ mẹ́wàá tá a fẹ́ sọ tá a lè parí lénìí. Mo tá a sọ ìmọ̀kọ̀dìmọ́ọ̀tì ni. Ó tó bá dìgbà kan, ẹ̀sìn Júù á pín sí 72, ẹ̀sìn Christian á pín 73, ẹ̀sìn Islam tó máa pè lẹ́sìn Islam á pín 73. Ó ní kò lóhùn fi náà gbogbo wọn iná náà lọ. Ìlà wáyé afẹ́yọkàn. Àwọn sábẹ́ òdákẹ́ lọ́dọ̀ àwọn mẹ́rin tó bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ṣéwù ó ti ṣorí ibú. Bó làjọ fẹ́ ló fẹ́ yé wa? Bá bẹ̀rẹ̀ lọ́wọ́ mùdírù lọ́wọ́ ìmáàmù lọ́wọ́ fásitì orí ibú ló tọrọ yẹn. That is wrong notion. That is wrong ideology. That's wrong creed. He said there's going to be a time the Jewish religion is going to be divided into 71 sects. The Christian, 72 sects. Those who are going to claim to be a Muslim, Islam, they're going to divide it into 73. Say, Kuluhum, all of them, they are born to hellfire except one. And ask him, which are the safe sects? Said, man ana alayhi wa ashabi. Ànábì ni man ana alayhi wa ashabi. Àwọn tó bá dúró sójú ọ̀nà mi ànábì yìí, àtàwọn sàábé mi, àní kò ní yọ wọn sàábé kó mẹ́. Gbogbo àwọn tíra náà ti kà náà, ẹ hẹ́pù àwọn bàbá yín, hẹ́pù àwọn tíṣà yín, tọkọ tíra kan wà nílẹ̀ Yorùbá. Wọ́n ní ìjọba ẹni kò wẹ ẹ̀kọ́ ìkan, ìjọba ẹni kò bẹ̀rẹ̀ iṣẹ́, tó bá ń bá yàwó ẹ̀ tó bá ń gbọ́n wẹ̀, ó ṣàkà àwọn oríṣiríṣi àwọn kan, kò mú dẹ̀líìlì wá. He wrote that there's a day that you can bath with soap, there's a day you cannot bath with soap, there's a day you can do this and that without any references. Àfáà tó kọ fíkì súnà wọ́n wá tún kọ̀ mí tọ́pọ̀ sípòlì sàlám tó fi ń ṣe àlàyé fíkì súnà. So ilé ẹ̀pọ̀ bàbá yín ló tí àtọ́kọ̀ yẹn ẹ̀mẹ́rìí wá kò sẹ́rìí kò sọ̀rọ̀. No reference, no evidence, no source, no followership, no follow anything that don't have any reference for it. So àwọn kan mẹ́wàá tí àwọn èèyàn gbé wá tí wọ́n sọ káàkiri tàbí mọ̀ wípé gbogbo àfáà tí máa kà tí mo fẹ́ dá àwọn àfáà pọ̀ àti máa kà fáà mẹ́wàá wọ́n sọ̀rọ̀ ẹ̀rí. I'm going to enumerate, expatiate, mention 10 wrong creed, 10 wrong akida, 10 wrong ideologies that started recently. Wọ́n ṣe bẹ̀rẹ̀ ẹ̀ ní ó ti wà lọ́dọ̀ àwọn Zekiseki ní Zaria. It has been in the north for years because Zekiseki started his preaching at 80s. I could remember he was incarcerated by Sheikh Shagari government. Àdókòtò kó wá sílẹ̀ Yorùbá yìí ó ti wà lọ́dọ̀ àwọn Haúsá tipẹ́tipẹ́. Zekiseki ABU ló wà tó ti bẹ̀rẹ̀ ṣíà nígbà yìí Sheikh Shagari wọ́n fi sẹ́wọ̀n kò sí ìbàkan tó dé tí ò pè pírísì ẹ̀ ilé ìlú ṣẹ̀wá ṣe kí n ló kápẹ́ dáadáa torí pé gọ́fìnà yẹn mọ̀ láti skul ni. So wọ́n ti wá ń gbèrò rí ẹ wá wọ́n ti gbé wọ̀ sílẹ̀ Yorùbá àga àwọn tá a ṣe yìí wọ́n polongo ìròrí yẹn gan ìròrí àwọn ta ni ìròrí àwọn ṣíà ọ̀nà jẹ́ ṣíà ọ̀n tí wọ́n yapa tọ́lọ́ bá sọ pé òun ò ní nǹkan kan iná rẹ̀ tán fàrùkù dínà pàkánù ṣìyà wọn tó pín ẹ̀sìn wọn tó pín ẹ̀sìn lẹ́yìn ní Ọlọ́run lẹ́yìn Ànábì Muhammad mi nìkan pẹ̀lú wọn. Those who divided religion after the death of the prophet, Allah said, I have nothing to do with them. Ọlọ́ba ni mi ní nǹkan kan bá wọn ṣe èmi pẹ̀lú wọn ò ní ọ̀rọ̀ láti sọ. Kí kọ́kọ́ ka àwọn nǹkan tó bẹ̀rẹ̀ sí pariwo lẹ́nujọ́ mẹ́ta kí wọ́n dẹ́kun àwọn àfáà tí wọ́n sọ orú ẹ̀ rí. Àwọn nínú nǹkan tó ń sọ lẹ́nujọ́ mẹ́ta wọ́n ní ọlọ́ọ̀ba kì í sọ̀rọ̀ ọlọ́ọ̀ kì í báyọ̀ sọ̀rọ̀ kó tó máa wá fèsì yẹn la máa discuss lẹ́nu. Ẹlẹ́ẹ̀kejì wọ́n ní ọlọ́ọ̀ba ò sọ Kùránì kalẹ̀ lédè Lárúbáwá. Ẹlẹ́ẹ̀kẹta wọ́n ní àlìmálòrò ní aláwọ̀ á ní òfin àwọn sọ̀hábà. I will read it in Yoruba then later in English. Ẹlẹ́ẹ̀kẹrin wọ́n ní ànábì ò lọ gba ọ̀run kankan wá ní sánmọ̀. Ẹlẹ́ẹ̀karùn-ún wọ́n ní
òṣùpá ò pín sí méjì, irọ́ ni nígbà yá ànábì. Ẹlẹ́ẹ̀kẹfà wọ́n ní ànábì sátàmọ̀ sí Jésù kò ní padà wá mọ́. Ẹlẹ́ẹ̀keje wọ́n ní àwọn èèyàn àwa là ń dá màláíkà ń sìn, ọlọ́ba dá màláíkà mọ́. Ẹlẹ́ẹ̀kẹjọ wọ́n ní kò sásìkò òrun, aago 2 ní òrun zuri, aago 4 ní asri. Jẹ́gbẹ́ àríparí ẹ̀ lẹ́nìí ọ̀rọ̀ tó pọ̀ ni. Ẹlẹ́ẹ̀kẹsàn-án wọ́n lẹ́ni tó bá ṣe ṣìnà kò sínú Kùránì pé kan sọ lóko. Ẹlẹ́ẹ̀kẹwàá wọ́n wá ní kò sí igi kankan ní ọgbà ìjọ náà, igi kọ́lọ̀ máa ń sọ obìnrin ni. Fine. Sheikh Kamaludin Al-Adabi bàbá ò sọ mẹ́rẹ̀ẹ̀wá ìrí, bàbá jẹ́ mufti Ìlọrin tó fi kú. So number 1, they said Quran, Allah does not talk to anybody, that Allah never talk to anybody. Number 2, they said Quran was not revealed in Arabic language. Number 3, they said we don't have the right to be saying may Allah be pleased with the companion, not all of them. Number 4, they said Sasa does not travel to heaven to collect salat. Number 5, they said there's nothing like splitting of the moon when Prophet was alive. Number 6, they said Jesus Christ is not coming back. Number 7, they said human being, we are the one that's creating angel right now. Allah is stopping creating the angel. Number 8, they said the time of Salat for Zuhr is permanent to 2 o'clock. Asri, permanent to 4 o'clock. Subhanallah. Number 9, they said you don't have the right to stone the adultery and adulteress. They said there's nothing like that in Quran. Number 10, they said there's nothing like tree in paradise. That ayah Shajarata was referring to Awal. So we are going to discuss it week after week. But today, and I said, these scholars, renowned scholars, wọ́n ti bẹ́ẹ̀ lọ wọ́n sọ̀rọ̀ mẹ́rẹ̀ẹ̀wá yẹn rí. Sheikh Kamaludin Al-Adabi wọ́n sọ̀rí. Sheikh Adam Al-Ilory bàbá ò sọ̀rí tán fi kú wọ́n sọ̀rí. Sheikh Murtada bàbá ní Madul Arabi bàbá ò sọ̀rí. Sheikh bàbá Abdulbaki olùkọ́ àgbà níwò bàbá ò sọ̀rí. Sheikh Ahmed Alaye anakọ́bẹ̀ ṣe wá sínú cassette bàbá ò sọ̀rí. Sheikh Oníyangi tí wọ́n dálé kólẹ̀ ní Ìgànmú orílẹ̀ wọ́n sọ̀rí. Bàbá wọn oníwàásí àgbáyé wọ́n sọ̀rí. Sheikh Mustapha Sugulul wọ́n sọ̀rí. Sheikh Muhyiddin Ajani Bello tí wọ́n ìwà láì tí wọ́n ṣe wá sí lọ́wọ́ báyìí wọ́n sọ̀rí. These are the prominent and known scholars in Yoruba land. Sheikh Kamaludin Al-Adabi, Sheikh Adam Al-Ilory, Sheikh Abdulbaki Iwo, Sheikh Murtada Ibadan, Sheikh Ahmed Alaye, Sheikh Oniyangi, Sheikh Oníwàásí Àgbáyé, Sheikh Mustapha Sugulul, and Sheikh Muhyiddin Ajani Bello. None of them say such things. Ṣé àwọn òwà ọmọ kéwù ni ẹlẹ́wà gbé àkídà àwọn ṣé àwa ẹgbà àkídà ṣé àwa ní MCR ẹ bá kọ́ gbé àyà Kùránì wa torí pé ó sọ pé Ọlọ́run bá kì í báyàn sọ̀rọ̀ Quran 4:164 ẹ kọ́lẹ̀ ńlé write it down. Quran 4:164 Ọlọ́run wàrúsùlán kọ́dù kọ̀sọ́sínà àléhùn mi kọ́bùlù wàrúsùlán lámàtúnṣe àlè wákàlámà Musa tẹkìlíìmà. Ọlọ́run ní sọ inú ẹ̀rálé ẹ̀ ní sórí ibú, ọmọ yóò ní bẹ́yìn yín jẹ́, ọmọ yóò ní bojú jẹ́, kò ní bẹ́yìn yín jẹ́. Quran 6:1-4, you can see it on your screen. Allah said there are a lot of prophets that will mention their names and their story to you, prophet, and a lot of prophets that will not mention their names and their story. And Almighty Allah talked directly with Prophet Musa. Wakalama Musa tekiliman. Ẹgbẹ́ kí náà kàásì bí ń gbé bọ̀ náà. Back to sender. It will not be accepted in Yoruba land. We are going to explain to people the right creed. Ọlọ́ba kì í báyọ̀ sọ̀rọ̀. Ètò bá Musa ìsọ̀ nǹkan tí wọ́n tún máa fẹ́ ẹgbẹ́ ẹbí márùn-ún. Ọlọ́ba ní àwọn òjíṣẹ́ kan wà ní ìsọ̀tẹ́ fún ọ̀nìmọ̀ mọ̀. Àwọn kan wà mú sọ̀tẹ́ fún wọn. Ìmí Ọlọ́ba máa ń bá Musa sọ̀rọ̀. Allah said there's a prophet, I narrated their stories. There's a prophet, I don't narrate their stories. And I do talk directly with Moses.
ọlọ́kùn ṣe dáadáa fún wa. ẹ lọ sí Quran 20 Suratu Taha verse 14. I'm very possessive now. Innani Allah la ilaha illa ana fa'buduni bakim salatan. It's a direct statement to Prophet Moses. Innani ana Allah, èmi ni Olúwa rẹ. La ilaha illa ana, kò sí ọlọ́ba mi lẹ́yìn mi Ọlọ́run. Fa'buduni, sìn mí. Wa akimi salata li zikiri, máa gbé ìrun dúró ní ìrántí èmi Ọlọ́run. Is it not a direct statement? But wà láàrin ọmọ ilé kí o yẹ máa wá fẹ́ máa wá pò ọ̀nà máa pariwo lórí àìmọ̀kan. They be hailing you, shouting on ignorance. This is Quran. I told you like this rárá. I'm giving you a Quranic text. Ọlọ́ọ̀bá kì í báyọ̀ sọ̀rọ̀. Ìbúlẹ̀ ti rí ẹ̀. Àwọn ẹ̀ṣà ló máa ń bá sọ̀rọ̀ ní kí gbogbo èèyàn ló máa ń bá sọ̀rọ̀. Káyọ̀ wùyà wò rọ́lọ̀ ò lè rọ́lọ̀ gbàgbé ẹ̀ ò lè rọ́lọ̀ àdébẹ̀ ò lè rọ́lọ̀. Kódà in your dream you cannot see Almighty Allah. In your dream. We don't talk of naked eyes. Allah said, I am your Lord. There's no Lord, there's no God beside me. Worship me. Establish prayer for my remembrance. Establish prayer for my remembrance. For my remembrance. Innani Allah. I'm your Lord. La ilaha ana. There's no any other God beside me. Fa'buduni. Worship me. Worship me. Worship me. Wa'akimi salat al-dhikri. Establish prayer for my remembrance. Ẹ wá lọ́nà bá kì í bá ẹ̀ sọ̀rọ̀. Ẹ ṣe sùúrù. Islam kì í ṣe property yìí. Ẹ lè mọ ìyẹn láyé o. Ẹran ti sáré yìí. Aláìlásìn. Ẹran ti sáré yìí. Why are you banned in confusing the ignorant, the gullibles, those who are following dogmatically? Kí ló dé tẹ́ fi wà hell-bent láti tún nǹkan táwọn àfáà síwájú òkọ? Sábẹ́ kẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ ẹ̀rí pẹ̀lú bàkí bá ń sọ̀rọ̀. Ó ní bẹ́ẹ̀ tí mo máa fún ẹ. Ọlọ́ba ni mò ń bá Musa sọ̀rọ̀. Mo mú kejì wá. Ó lè mi lọ́lọ́wọ́ bá rẹ̀ sìn mí. Direct statement ni o. Jẹ́ tó wá gbé ọlọ́dún tó máa tún yí ẹ jù. Ẹ kọ Quran 20 verse 17 to 36. 17 to 36. Ọlọ́ba máa sọ wá nù. Oh Allah, guide us aright. Do not mislead us. Do not went astray from the straight path. Allah ma'adina fi ma'adaita wa afina fi ma'afaita. Olùbáni wà máa ń tílíkà bí ẹ̀mí ní kàyàmú. Allah was asking question. Ọlọ́run kì í bá ń sọ̀rọ̀. Kí ló dé? Ìmọ̀ dúró sọ́dọ̀ yìí nìkan. Ẹ lè confuse àwọn tó nímọ̀. Wà máa ń tílíkà bí ẹ̀mí ní kàyàmú sà. Ó dẹ̀ dáhùn padà kọ́ọ́là ìyá sọ́ọ́yà àtàwọn káwọ́ àléyà wọ́n ṣù bí àlágánà mi wọ́n rí àfihàn máa rí òkúrọ̀. Why are you expert in confusing people? Allah said, what is in your right hand? Oh, you Moses, what is ẹ̀jẹ̀ wa lẹ́jẹ̀ ká o? Bẹ̀lídé la fi gbé Arabic and translation wa lẹ́yìn. Ọlọ́run ṣe àbàtìrà ló ti dé fìdí nínú MCR tó bá mi gbé jáde. Allah said, what is in your right hand, oh you Moses? And he responded, it is my stick, it is my rod. I used to rest on it when I'm tired. I used to use it to direct my sheep, my flocks. And again, I also use it for other things. Bàtò ló fún nǹkan mi. Ọlọ́ba ní kí ló wà lọ́wọ́ ọ̀tún rẹ̀ wọ Musa. Ó ní ọ̀pá mi ni. Tó bá rẹ̀ mi mo máa ń sinmi lé. Mo máa fi ń dá àwọn ẹran mi jẹ. Mo tún máa fi ṣe àwọn nǹkan míì tí ì lè sọ. Allahu Akbar kabira. Ọlọ́ba kì í báyọ̀ sọ̀rọ̀. Ọlọ́ba kọ́ọ̀là àyíkọ́à. Kọ́ọ̀là. Ọlọ́ba ní tàkọ́kọ́ ní kọ́kọ́ gbé padà má ti gbélé wa. Ọlọ́ba ní ìwọ Musa jù sílẹ̀ ju ọ̀pá yẹn sílẹ̀. Ó dẹ̀ jù sílẹ̀ ó di ejò. Allah said, throw your rod, throw the stick down, and it turned to a snake moving. Kọ́ọ̀là àlìkíyà ya Musa ju ọ̀pá yẹn lẹ̀. Ẹlọ́lọ́ba kì í báyọ̀ sọ̀rọ̀ kọ́ọ̀là àlìkíyà ya Musa ọ̀pọ̀ ọwọ́ rẹ̀ jù ú lẹ̀. Ó dẹ̀ jù ú lẹ̀. Ọ̀pádejò ayah tó tẹ̀lé the next ayah, he threw down the stick and he turned to a snake. He said Allah does not talk to his people. What about this one? Ọlọ́wọ́ ní fàkùsùwà kọ́ọ̀là ọjà ní kọ́ọ̀là ọlọ́wọ́ ní kùsùwà gbàmú padà hold it back ó dẹ̀ gbàmú ó padà dígí ọlọ́wọ́
wọ́n fà ní kọ́ fàyíṣà ìyà ó wá di nǹkan ó sì àtẹ̀síyà ó di nǹkan tó ń sáré tó lọ sọ́sì ìyẹn ìjọ yẹn á ní kó gbámú ó lè padà dígí ọlọ́mọ ní kò tí ì tán ẹni ọlọ́mọ kì í bá ń sọ̀rọ̀ ṣé àjọ̀nú ni mo rẹ̀ ní sáà ni ọlọ́mọ ní ó yá mú ọwọ́ rẹ fi sí èjì fi sínú abẹ́ rẹ wọ́n tún yàdáka ìlàjà náà yìí kà yakhruju baydaa min ghairi su'in ayatan ukhra Allahu akbar kabira. Those of you who are listening, kindly share this video and write down the quotation. Allah do talk with the selected messenger and people. Allah talk Ọlọ́run bá ń sọ̀rọ̀ al-mutakallimu Ọlọ́run sọ̀rọ̀ ó ń sọ̀rọ̀ Ọlọ́run bá ní òkè sọ̀rọ̀ Ọlọ́run bá lórí wọ́n tún yàdáka Ọlọ́run bá ní mú ọwọ́ rẹ fi sí abẹ́ abíyá rẹ tó bá jọ jáde á dì mọ́lẹ̀ tí ò ní ní ẹ lára eléyìí àmì ni láti èmi ọ̀dọ̀ mi ọlọ́ba. Put your right hand on your armpit. When you remove it, it's going to be a light that will not harm anybody. Wọ́n sọ pé àleparẹ́ ẹ̀ léni tó dáa ní wákà kan tàbí kẹ́ gbádùn. So ìwọ̀n tá a mú wáyé náà ẹ máa lọ mú mi sí i Ọlọ́run báyọ̀ sọ̀rọ̀ mo ní almost 8 or 10 points. So let me reappraise it. Quran 4:164 ọlọ́ba ní mò ń bá Musa sọ̀rọ̀. Quran 20:14 ó bá sọ̀rọ̀. Quran 20:17-36 ọlọ́run bá ń sọ̀rọ̀. Àmàmúdà níbi Ibrahim wa àmàmúdà Uzairu wa nínú Kùránì. So ẹ gbàgbé ẹ dá padà ọlọ́run bá ń sọ̀rọ̀ ìmọ̀ ló làdí ní ìtawà yìí ẹni onímọ̀ yóò ṣẹrú ayé yóò ṣẹrú oṣó pẹ̀lú tàjẹ́ yóò ṣẹrú ẹran pẹ̀ládìẹ yóò ra bẹ́là fún wòlíì èké màálù dúdú fáwọn àfá èké yáṣẹ́wù ni ó máa bá yáṣẹ́wù ni ó máa bá ká. ẹ tún dàbí ọgbọ́n ẹ tún gbẹ̀ràn irọ́ yín ò jẹ́ àfá èké ìtàn yín ò jẹ́ ojú tìlà àwọn olódodo kì í tàn yán bẹ́fẹ́ dà lápáta ẹ̀jẹ̀ àgbọ̀ bẹ́fẹ́ dà lápáta ẹ̀jẹ̀. ọlọ́mọ àdìsílẹ̀ lọ́lọ́jọ́ tìní lágbára ọlọ́run àwa ni ká wá lọ́sẹ̀ tó ń bọ̀ ẹ̀yin náà ni ká máa bá wọn. ẹ má gbàgbé àkájọ náà fi hàn yín yẹn ẹ̀dá sọlọ́run wọn tó jẹ́ major sponsor wa wọn kò lẹ́yìn wa àmọ́ kì í pé ìta àfẹ́ ni láti pé ẹ̀yin náà ẹ bá a dá sí i. Keystone Monica Venture 1000 lọ́nà mẹ́rin 19658 First Bank 3075764 akuli kọ́ọ̀lì àdá wàsàfúnlá àníwàlàkùn inna Allaha ghafurur rahim. Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ìbẹ̀. Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ìbẹ̀. Kò má sí ewé kò má sí ìgbọ̀n kò má sáhùn rẹ̀ kọ́ sí ìmúdẹ. Kò má sí àgbà kò má sábòyẹ nípa kádàrá t'Ọlọ́run ṣètò lórí ara ayé ọmọ Ádámà. La ilaha illallah ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ìbẹ̀. Should I be raising this hand? My name is Fakriya Hashim and I am a development advocate. During the 2019 elections, I voted twice in one day. There was miscommunication on the part of INEC. They set up our polling unit in the wrong spot
in the morning. And then it was after about 100 people had finished voting that they realized that, oh, it should have been, at the other side of town, and they had to move it. It just turned into chaos because people started